Adébímpé Adétóyìnbó ó kú ọdún tuntun rẹ kórì jẹ́ ó pẹ́ láyé. Hooray! Happy birthday aya Adétóyìnbó ọmọ Àjàyí Igbó. Ó kú ọdún ó kú ìyèdún ọdún eléyìí yóò wá ní jáṣe mọ́. Ọmọ Àjàyí Igbó aya Adétóyìnbó ó kú ọdún ó kú ìyèdún. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba adániwáyé tó dá ọ sí tó mú ọrọ́jọ́ òní láyé àti lálàáfíà. Ọmọ Àjàyí Igbó ó kú ọdún tòní ọdún eléyìí ò wá ní jáṣe mọ́ lágbára Elédùmarè tó dá ọ sí. Níre là ń sọ̀rọ̀ àtàrẹ ìyẹ̀rí rẹ̀ ò ní burú ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀ lágbára Elédùmarè ọba adániwáyé. Aya Adétóyìnbó ó ti ṣọdún tòní o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ṣe lágbára Elédùmarè nínú ọlá ńlá nínú ire. Ìgbà alẹ́ rẹ̀ ò ní fọ́ àwọlé rẹ̀ ò ní yá. Òkè lọ́mọ lọ́wọ́ rẹ̀ ò ní kan sàlẹ̀ àpò orí rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀ ò ní fọwọ́ gbọ́mọ sí ò ní fọwọ́ gbọ́kọ sí lágbára Elédùmarè ò ní fìrun dúdú ṣopó ìwọ náà ò ní dẹni àgbègbè lágbára Elédùmarè ọba tó dá ọ sí. Ọmọ Àjàyí Igbó wá gbóhùn ẹnu mi ò lè sábà ọdẹlẹ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ilero sọ pé ọmọ odó nìyí ọmọ kòkò lámọ̀ ọmọ yìí tẹ́ yídó ẹ má máa yí kòkò nílé àwọn bàbá tó bí wà lọ́mọ torí tẹ́ bá yí kòkò inú alámọ̀ àbàjẹ́ ọmọ òdákùnmódò okú ọdún okú ìyèdún. Ó yá tara ṣàṣà jẹ́ adé pàlọ́ bàbá tó bí wà lọ́mọ ìwọ ọlọ́mọ wa ń lé alátẹ òkè ilero. Ọmọ Àjàyí Igbó ọmọ inú kan lè gbó ọmọ ọ̀rọ̀ ńlẹ̀ ṣìà ọmọ ọ̀rọ̀ tó bọ̀rọ̀ nílé àwọn bàbá tó jọ bí wa lọ́mọ. Ọmọ bẹ́rú bá lè kú okú a ó kúkú ra mi ọmọ kò ṣẹ̀mí ẹ̀gbẹ́ ìjẹ́ ọmọ abúlọ́barí lágbo. Màmá àfihàn fólúwa ó ti ṣọdún èní o. Ìyìn olúwa ò kó ní tán lẹ́nu rẹ̀. Màmá olúwa ń fi sáyọ̀ mi ayọ̀ rẹ̀ ò ní tán ayọ̀ rẹ̀ ò ní dí yóò mọ̀ pọ̀ sí lágbára Ọlọ́run ọba. Aya Sàámú Adétóyìnbó yá gbéra ńlẹ̀ odi ìdè jẹ́ ń bá ọ délé àwọn ọkọ tó fẹ́ ọ láya. Ẹ̀gbá ọmọ líṣà bí ọmọ gbòǹgbò àkàlà nílé àwọn ọkọ tó fẹ́ ọ láya. Láwọn lọmọ líṣà bí ọmọ gbòǹgbò àkàlà ọmọ erinjó ogún ọlá àwọn lọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé nílé àwọn ọkọ tó fẹ́ ọ láya. Adébímpé aya Adétóyìnbó mo ní kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tí wọ́n ò ṣe lẹ́gbàá Aláké tiyín. Wọ́n gòkè àràfá Mẹ́kà ẹ̀yin gòkè Olúmọ lẹ́gbàá Aláké. Wọ́n mú mi sẹ̀mísẹ̀mí ní Mẹ́kà ẹ̀yin mú mi odò Ògùn nílé àwọn ọkọ tó fẹ́ ọ láya. Aya Adétóyìnbó mo lóò wá ní fọdún eléyìí sáàsì mọ́ lágbára Elédùmarè. Orógbó ló ní ogbó obì ló lóhùn òbí kú dànù dànù fún ọ. Kó o gbogbo bí olúgbó ti rí gbó kó o gbogbo bí olùgbò ti rí gbò kó o gbó bí àwọn àgbà kún àwọn àgbà kan kó o gbó bí wọ́n ti ń gbónlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n bá wá bí ọ pé ta ló ń pè ọ́ kó lémi Orente'Ẹ̀gbọ́n rẹ ni. Mo ní wọ́n mọ̀ ọbẹ̀ níbẹ̀ sọ àtẹ̀lẹ́sẹ̀ abẹ́nà wò gbogbo ẹni tó bá wá ní o mọ́ bọ́ọ̀lù nídé bá ń lé happy birthday to you o jàre.